Orin Dáfídì Kejila. Ràn wá lọ́wọ́ Olúwa, nítorí ẹni ìwà bí Ọlọ́run kò sí mọ́. Olótìítọ́ ti pòórá kúrò láàrin àwọn ènìyàn. Olúkúlùkù wọn ń parọ́ fún aládùúgbò rẹ̀. Ètè èké wọn sì ń sọ ẹ̀tàn. Kí Olúwa kí ó gé ètè èké wọn àti gbogbo ahọ́n ìfọ́nu tí ó wí pé, àwa ó borí pẹ̀lú ahọ́n wa. Àwa ní ètè wa. Ta ni ọ̀gá wa? Nítorí ìnilára àwọn aláìlágbára àti ìkérora àwọn aláìní. Èmi yóò dìde nísinsìnyí, ni Olúwa wí. Èmi yóò dáàbò bò wọ́n lọ́wọ́ àwọn tí ń ṣe ara kan wọn. Ọ̀rọ̀ Olúwa sì jẹ́ aláìlábùkù, gẹ́gẹ́ bí fàdákà tí a yọ nínú ìléru amọ̀, tí a sọ di mímọ́ ní ìgbà méje. Olúwa, ìwọ yóò pa wá mọ́, kí o sì gbà wá lọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí títí láé. Àwọn ènìyàn búburú ń rin ìrìn fáàrí kiri, nígbà tí wọ́n ń bọ̀wọ̀ fún òṣì láàrin àwọn ènìyàn.